Thank you for joining Oyo State Today on BCOS television. I am Belumi Asende. The state governor, Engineer Seyi Makinde, has assured original property owners along the Ibadan Circular Road that their concerns will be fully addressed under the present administration and will not be transferred to the next government. He further pledged that no property would be demolished without the payment of appropriate compensation. Governor Makinde gave the assurance during a special meeting with affected landowners of the Rashidi Adewolu Ladoja Circular Road project at Ologuneru area in Ido local government. The governor reaffirmed that his administration will not betray the trust reposed in it by the people of the state, pledging to remain transparent and accountable at all times. He urged affected property owners to disregard any markings placed on buildings beyond the approved 150 meters in already developed areas, stressing that the ongoing project would not exceed the designated setback. Governor Makinde further announced that a 10-member committee would be constituted from among the landowners to work closely with the New Towns and Cities Development Authority in addressing outstanding concerns related to the project. Representatives of the landowners described the governor as a compassionate leader who is willing to listen to the grievances of residents. They, however, appealed to him to intervene decisively and bring a lasting solution to the lingering issues affecting them. The State House of Assembly has endorsed the revised terms of the 55 million euros French Treasury concessional loan for the Oyo State Healthcare Project 6, a move that aligns the state legislature with the recent approval granted by the National Assembly. The decision followed a letter from Governor Seyi Makinde, read at plenary by the Speaker, Right Honorable Adebo Ogundoyin. BCOS reporter Olamiposi Ishola completes the story. Reading the letter from the executive arm of government, revised terms of the 55 million euro French Treasury concessional loan for the Oyo State Healthcare Project 6, the Speaker of Oyo State House of Assembly, Honorable Adebo Ogundoyin, said Governor Seyi Makinde sought fresh concurrence from lawmakers after the French government adjusted the loan conditions in response to delays and shifting global economic realities. Following the French government's revisions, the Executive Council instructed the Ministry of Finance to return to the Assembly for fresh ratification, a directive that paved the way for Tuesday's deliberations. The Oyo Assembly Speaker, Honorable Adebo Ogundoyin, in his remarks, commended the governor for what he described as a transparent and responsible approach to public financing. He stressed that Assembly will continue to support programs that make a tangible difference in the lives of residents. The attention of the State Executive Council is never drawn to the need for the state government to access the French Treasury concessional loan to finance the construction, upgrade, and equipping the selected hospitals in the state, as contained in the approval of His Excellency the Executive Governor Head of Attaching and so on. In line with the approval, His Excellency the Oyo State House of Assembly and the sitting on the 14th July 2025 deliberated the approval and consequence resolve and approved that the state government obtained the 55 million euros only at 0.0092% of interest rate tenure for 40 years. In their separate remarks, lawmakers reaffirmed their commitment to ensuring funds are handled with stricter accountability and transparency once disbursement begins. Since this thing has been approved previously, it is only a small alteration that was done that we need from approval from this assembly in order to make it simple like everything. I want to appeal to all without any ado that we give it an accelerated passage, and I'm moving the motion for the approval of the request. The 55 million euro loan will drive several flagship interventions, including new emergency care,
trauma response and neonatal intensive care services, digitalization of health systems to improve efficiency, renovation and equipping of primary and secondary health care centers, and strengthening of the Oyo State Health Insurance Agency. Major facilities earmarked for upgrade include the Ring Road State Hospital, where an advanced medicine center, a maternal and child health unit, and an emergency medicine unit will be developed. Other beneficiaries are general hospitals in Isanyi, Erua, Kishi, Arima, and specialist hospitals in Shaki, Ogbomoso, and Jericho. The Assembly's concurrence brings Oyo State closer to unlocking the funds needed to advance its health infrastructure and expand access to quality care across the state. Oyo State had initially secured legislative approval for the facility in July 2025 under highly concessional condition. The loan is central to the government's plan to upgrade and equip several hospitals across the state. Olamiposi Ishola, BCOS News. The State House of Assembly has conducted a second reading of the State Appropriation Bill 2026 and the State Finance Bill 2026 simultaneously. The two bills were read and subsequently referred to the House Committee on Finance and Appropriation for further examination. BCOS reporter Olamiposi Ishola brings the details. Mr. Speaker! The Oyo State House of Assembly, presided over by the Speaker, Honorable Adebo Ogundoyin, held a plenary session that featured the second reading of two key pieces of legislation, the Oyo State Appropriation Bill 2026 and the Oyo State Finance Bill 2026. Both bills were subsequently referred to the House Committee on Finance and Appropriation for further scrutiny. Distinguished honorable colleagues, now the second reading of the Oyo State Appropriation Bill 2025, which has now been read for the second time. The appropriation bill proposes a total expenditure of 891 billion 985 million 74,480 naira 79 kobo. The finance bill, which funds the appropriation, carries the same monetary figure and is drawn from the consolidated revenue of Oyo State for the year ending 31st December 2026. We move that it is seconded, that the Oyo State Finance Bill 2026 will be read for the second time. Those figures here, those figures here, yes, I do. During the session, the House also received the report of the Committee on Public Accounts, which screened Mr. Popola Adedayo Kende, the nominee for Auditor General of the state. Committee Chairman Honorable Olushola Owolabi, Ibadan North East 2 constituency, urged lawmakers to approve the appointment. Additionally, the Committee on Special Duties, chaired by the Deputy Speaker Honorable Abiodun Fadeyi, presented a report recommending the confirmation of the chairman and members of the Oyo State Independent Electoral Commission. The House has adjourned its sitting until December 16. Olamiposi Ishola, BCOS News. You can watch us on GoTV, channel 134 and channel 113 on Star Times. And now, before I go, contribute your quota to move Oyo State forward. And that ends Oyo State Today. Thank you for joining us. Good afternoon.
that goods and services being produced in the country are world-class? Do you also know that goods and services being offered are cheaper when compared with foreign products without compromising standards? Why therefore do you condemn and devalue homemade goods to the advantage of foreign manufacturers? Let's change our attitude. Patronize homemade goods and improve our foreign earnings. Let us boost internally generated revenue for the nation and the pace-setter state. Let's take pride in our own goods and services. Together, we can promote made in Nigerian goods. This message is powered by BCOS. Ẹ̀kásán àkó wàtàárọ̀ ìròyìn ìpínlẹ̀ Ọ̀yọ́ ọ̀làmúwá fún yín Ayọ̀rìndé Ọlágòkè lóníròyìn yín. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé ti fọwọ́ ìdánilójú sọ̀yà fún àwọn tó jẹ́ ojúlówó àwọn tó ní dúkìá tọwọ́jà iṣẹ́ àkànṣe ojú ọ̀nà Àbújá olóbìrípo tó gba ìyódì ìlú kọjá pé ìjọba yóò dáhùn sí ìbéèrè àti ẹ̀bẹ̀ wọn kíjọba tó wà lóde báyìí kó tó kó wá wọlé kó sì tó di pé gbogbo àwọn nǹkan tí wọ́n béèrè fún yóò jẹ́ sísọ tí wọ́n sì ṣe lẹ́yìn ọ̀sọ́kà. Gómìnà ṣèlérí pé wọn kò ní wo dúkìá kankan lórí pé wọ́n san owó gbà má bínú fún àwọn tó lẹ́tọ̀ọ́ sí. Gómìnà Mákindé sọ̀rọ̀ dánilójú yìí níbi àkànṣe ìpàdé tó wáyé láàrin ẹgbẹ́ àwọn onílé àti àwọn onílẹ̀ níbi tí iṣẹ́ àkànṣe ojú ọ̀nà náà tí wọ́n fi sọrí orí ọba aládé Rashidi Adéwọ̀lú Ládọjà tó wáyé ní agbègbè ológun ẹrú níjọba ìbílẹ̀ Èdó nílùú Ìbàdàn. Gómìnà Mákindé fìpinnu ìjọba rẹ̀ múlẹ̀ wípé òun kàn jẹ́ àwọn èèyàn òun ò ní já àwọn èèyàn kulẹ̀ nídìí ìgbẹ́kẹ̀lé àti ìgbàgbọ́ tí wọ́n ní nínú ètò ìṣèjọba rẹ̀. Gómìnà rọ àwọn tọ́rọ̀ náà kàn láti ṣe sùúrù torí pé ètò gbogbo ni yóò jẹ́ ìlànà gbangba làṣántà àti pé àkóyawó wà lórí gbogbo nǹkan táwọn bá ṣe lórí ètò náà. Gómìnà rọ gbogbo àwọn tí ọwọ́jà iṣẹ́ àkànṣe náà bá dúkìá wọn láti yẹ̀bá kúrò nídìí àwọn ìwà tí kò tọ́ nítorí pé píparọ́ mọ́ ìjọba lórí gbèdéke òdiwọ̀n ohun tíjọba mú fún iṣẹ́ àkànṣe náà èyí tí kò ju 150 ẹsẹ̀ bàtà lọ tí kò sì jù bẹ́ẹ̀ lọ rárá. Gómìnà Mákindé tún kéde ìfilọ́lẹ̀ ìgbìmọ̀ ẹlẹ́ni 10 èyí tí àwọn tó ní dúkìá níbẹ̀ yóò wà lára wọn tí wọn yóò sì ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àjọ tó wà fún ọ̀rọ̀ ìdàgbàsókè ìlú ńláńlá àti ìdàgbàsókè ìgbèríko láti wá ojútùú sí gbogbo àwọn ẹ̀dùn ọkàn àwọn èèyàn náà. Níbi ìjókòólé tó wáyé lónìí ni wọ́n ti ka àbá ètò ìṣúná àti ètò ìnáwó ọdún 2026 fún ìgbà kejì. Lẹ́yìn èyí nílé pàṣẹ fún ìgbìmọ̀ tó wà fún ètò ìṣúná pé wọ́n gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ tó yẹ
lórí àbá ètò ìsúná ọdún 2026 lẹ́yọ̀ sọ́kà akọ̀rin iléeṣẹ́ wa Ọlámípọ̀sí Ṣọ̀lá máa péjú síbi ìjókòó náà ń tó ń bọ̀ rí ẹ bá mi ká lọ. ìjókòó ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ ètí olórí ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ asòfin Adébò Ògúndòyìn darí rẹ̀ níbi tí wọ́n ti ka àwọn àbá méjì tó ṣe kókó lórí àgbékalẹ̀ àbá ètò ìsúná ọdún 2026 àti ètò ìnáwó ọdún 2026. àwọn àbọ̀ òfin méjèèjì ọ̀hún ni wọ́n taari síwájú ìgbìmọ̀lé tó wà fún ètò ìnáwó fún àyẹ̀wò tó péye lórí rẹ̀. àbá ètò ìsúná ọdún 2026 ọ̀hún òun ló ní àpapọ̀ owó tó tó ẹ̀ẹ́dẹ́gbẹ̀rin bílíọ̀nù náírà ó dín mẹ́sàn-án. àbọ̀ òfin lórí ètò ìnáwó èyí tí ó ṣe àgbékalẹ̀ àwọn bí wọ́n ṣe ná owó ní ìpínlẹ̀ Ọ̀yọ́ látòrí àwọn owó tí ń wọlé láti akoto ìjọba àpapọ̀ fún odidi ọdún kan èyí tí ó parí ní ọjọ́ 21 oṣù kejìlá ọdún 2026. níbi ìjókòólé náà ilé tún gba àbọ̀wádìí ìgbìmọ̀ tó wà fún àkóyawọ́ nínú ilé ìgbìmọ̀ asòfin náà níbi tí wọ́n ti ṣe àgbéyẹ̀wò ọ̀gbẹ́ni Pópóọlá Adédayọ̀ Kẹ́hìndé gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí ń forúkọ rẹ̀ sọ́wọ́ tí ó jẹ́ olùyẹ̀wé owó àgbà nípínlẹ̀ Ọ̀yọ́. alága ìgbìmọ̀ náà asòfin Olúṣọlá Owólabí tó sojú ẹkùn ìdìbò àríwá ìlà oòrùn Ìbàdàn ẹlẹ́ẹ̀kejì rọ àwọn asòfin yòókù láti buwọ́lù yànsípò rẹ̀. láfikún ìgbìmọ̀ tó wà fún àkànṣe iṣẹ́ èyí tí igbákejì olórí ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ asòfin Abíọ́dún Fádèyí jẹ́ alága rẹ̀ náà ṣe àgbékalẹ̀ ìbọ̀wádìí ìtàn fi ń béèrè fún ìfẹsẹ̀múlẹ̀ ìyànsípò alága àti àwọn ọmọ ìgbìmọ̀ àjọ ètò wà fún ètò ìdìbò nípínlẹ̀ Ọ̀yọ́ INEC. ilé ti sún ìjókòó wọn sí ọjọ́ 16 oṣù kejìlá ọdún yìí. Ayọ̀rìndé Ọlágòkè ló ròyìn fún iléeṣẹ́ BCOS. ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ṣàtẹnumọ́ rẹ̀ pé òun ò ní yẹ̀dí nínú sísàmúlò àbá ètò ìsúná ọdún 2026 bó ti tọ́ àti bó ti yẹ. bákan náà ló rọ àwọn olùgbé ìpínlẹ̀ Ọ̀yọ́ láti fi ìrètí wọn balẹ̀ pẹ̀lú sísàmúlò rẹ̀ èyí tí ó bẹ̀rẹ̀ láìpẹ́. kọmíṣánná fún àbá ètò ìsúná àti ààtò ètò ọrọ̀ ajé nípínlẹ̀ Ọ̀yọ́ ọ̀jọ̀gbọ́n Musbau Babátúndé ló fọwọ́ ìdánilójú ìsọ̀yà lásìkò àtúpalẹ̀ àbá ètò ìsúná ọdún 2026 èyí tó wáyé ní yàrá ìpàdé iléeṣẹ́ rẹ̀. akọ̀rin iléeṣẹ́ wa Ọlámilékan Sulaimon bá wọn péjú síbẹ̀ tó búbọ̀ rè lẹ́nu Bùnmi Elégbèdé. àtúpalẹ̀ àbá ètò ìsúná ọdún tó ń bọ̀ náà ni kọmíṣánná fọ́rọ̀ àbá ètò ìsúná àti ààtò ọrọ̀ ajé ọ̀jọ̀gbọ́n Musbau Babátúndé ṣàlàyé pé àbá ètò ìsúná ti 7.9 bílíọ̀nù náírà náà ló kún fún ìfẹ́ aráàlú. ó wáá fọwọ́ ìdánilójú sọ̀yà pé ìṣàmúlò gbogbo àbá ètò ìsúná náà yóò ṣeé ṣe o bí ìgbésẹ̀ ṣe bẹ̀rẹ̀ lórí rẹ̀. ọ̀jọ̀gbọ́n Babátúndé ṣàpèjúwe àbá ètò ìsúná náà bí èyí tó gbẹlẹgẹ́ ju èyí tó dá dúró sójú kan. ó ṣàkàwé bí ìṣèjọba lọ́dún 2019 ṣe mú àdínkù bá àbá ètò ìsúná tó jogúnbá ní ìdá 25 nínú 100 nítorí bí nǹkan ṣe rí lásìkò náà. bákan náà ló ṣàlàyé pé àbá ètò ìsúná ọdún 2026 ni wọ́n gbé kalẹ̀ pẹ̀lú àjọṣepọ̀ iléeṣẹ́ àbá ètò ìsúná àti ààtò ọrọ̀ ajé, iléeṣẹ́ ètò ìnáwó àtàwọn iléeṣẹ́ ètò ìnáwó yòókù pẹ̀lú àwọn ẹlẹ́kajẹ̀ka tọ́rọ̀ kàn. ìgbésẹ̀ yìí tún fún àwọn aráàlú láǹfààní láti dá sí onírúurú ọ̀rọ̀ èyí tó jẹ mọ́ ètò ẹ̀kọ́, ètò ààbò tó fi dé ètò ọ̀gbìn àti ìlera. bákan náà ló fi kún pé àwọn iléeṣẹ́ àti lájọ-lájọ ni wọn yóò máa sọ agbègbè pàtó tí iṣẹ́ àkànṣe yóò wà àtàwọn agbègbè tí yóò jàǹfààní rẹ̀ pẹ̀lú àwọn irinṣẹ́ tí wọ́n fẹ́ lò. kọmíṣánná náà wòye pé owó tó ń wọlé fún ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti rú gọ́gọ́ sí i láì ṣàfikún owó orí. Bùnmi Elégbèdé ló ń ròyìn fún iléeṣẹ́ BCOS. wàyí o ilé aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ ti fọwọ́ sí àtúngbéyẹ̀wò mílíọ̀nù 65 owó ilẹ̀ Amẹ́ríkà èyí tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ fẹ́ yá láti ọwọ́ ilẹ̀ Faransé fún àtúnṣe iṣẹ́ lórí ètò ìlera nípínlẹ̀ yìí. ìgbésẹ̀ náà ló wà ní ìbámu sí àgbékalẹ̀ ilé aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ pẹ̀lú bí ilé aṣòfin àgbàlẹ̀ yìí ṣe buwọ́ lù ú. ìgbésẹ̀ náà ló wáyé lẹ́yìn tí wọ́n ka ìwé tí gómìnà Ṣèyí Mákindé fi ṣọwọ́ sí ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ ètí aṣòfin Débọ̀ Ògúndòyìn síkà níbi ìjókòó lé. akọ̀rin iléeṣẹ́ wa Ọlámípọ̀sí Ṣọ̀lá wà níbi ìjókòó lé náà ohun tó mú bọ̀ rèé ẹ bá mi ká lọ. nígbà tí ó ka ìwé tí ó wá láti ọ̀dọ̀ ẹ̀ka aláṣẹ ìpínlẹ̀ Ọ̀yọ́ nípa mílíọ̀nù 65 owó yá láti ilẹ̀ Faransé fún àkànṣe iṣẹ́ lórí ètò ìlera ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ẹlẹ́kẹfàárù rẹ̀, olórí ilé aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ aṣòfin Débò Ògúndòyìn ṣàlàyé pé gómìnà béèrè fún ìfọwọ́sí ilé aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ yìí lẹ́yìn tíjọba ilẹ̀ Faransé ti ṣàtúnṣe lórí àwọn nǹkan tó rọ̀ mọ́ owó yá náà.
ní ìdáhùn sí bí ó ṣe pẹ́ àti bí nǹkan ṣe rí lẹ́ka ètò ọrọ̀ ajé káàkiri àgbáyé. Lẹ́yìn àgbéyẹ̀wò ìjọba ilẹ̀ Faransé, ìgbìmọ̀ aláṣẹ ti pàṣẹ fún iléeṣẹ́ ètò ìnáwó láti dá àtúnṣe tuntun náà padà sílé ìgbìmọ̀ asòfin. Àṣẹ náà ló fààyè gba ìjíròrò tó wáyé lọ́jọ́ Ìṣẹ́gun náà. Olórí ilé asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ Débọ̀ Ògúndóyin nínú ọ̀rọ̀ rẹ̀ lu gómìnà Mákindé lọ́gọ̀ ẹnu pẹ̀lú bó ṣe ní àkóyawọ́ àti ọ̀nà tí ó ń gbà mójútó ètò ìnáwó nípínlẹ̀ Ọ̀yọ́. Onílé asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ náà máa tẹ̀síwájú láti ṣàtìlẹ́yìn fún ètò náà, èyí tí ó mú àyípadà bá ètò ìgbé ayé àwọn èèyàn nípínlẹ̀ Ọ̀yọ́. Nínú ọ̀rọ̀ tiwọn náà lọ́tọ̀ọ̀tọ̀, àwọn asòfin náà fìdí ìpinnu wọn múlẹ̀ láti rí dájú pé àkóyawọ́ wà nínú ètò ìnáwó náà fún nǹkan tí wọ́n fẹ́ fi ṣe. Ètò ìyàwó oní mílíọ̀nù 65 owó ilẹ̀ Amẹ́ríkà ni yóò mójútó àwọn ètò kan bíi ìṣẹ̀lẹ̀ pàjáwìrì, sísọ ìlànà ètò ìlera di ti ayé òde òní, ṣíṣe àtúnṣe sí àwọn ilé ìwòsàn alábọ́dé àti ilé ìwòsàn ńlá nípínlẹ̀ Ọ̀yọ́, pẹ̀lú ètò ìrónilágbára fún àjọ adójútòfò lẹ́ka ètò ìlera nípínlẹ̀ yìí. Lára àwọn ibi tí wọ́n ti là kalẹ̀ tí àtúnṣe ó dé bá ní ilé ìwòsàn ńlá ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tó wà ní Ring Road nílùú Ìbàdàn, ilé ìwòsàn gbogbogbò nílùú Ìṣẹ́yìn, Èrúwà, Kìṣí àti Àrèmọ, àti àwọn àkànṣe ilé ìwòsàn tí ó wà nílùú Ògbómọ̀ṣọ́, Ṣakí àti Jẹ́ríkò nílùú Ìbàdàn. Pẹ̀lú bí ilé aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe faramọ́ ọ̀rọ̀ owó ìyá náà, ìpínlẹ̀ Ọ̀yọ́ ò ní àǹfààní sáwọn owó tó nílò láti mú àgbéga bá ètò ìlera nípínlẹ̀ yìí. Ètò owó ìyá náà ló wà nínú ètò ìjọba láti mú ìgbòrò bá àwọn ilé ìwòsàn tó wà nípínlẹ̀ Ọ̀yọ́ nípa ríra àwọn nǹkan èlò tí ó péye. Síbẹ̀ tí wọ́n sì jẹ́ ọ̀pákùtẹ̀lẹ̀ fún àtúntò ẹ̀ka ètò ìlera tí ń lọ lọ́wọ́ lábẹ́ ìṣàkóso gómìnà Ṣèyí Mákindé, pẹ̀lú bí iléeṣẹ́ ìjọba àpapọ̀ lórí ọ̀rọ̀ ètò ìnáwó ṣe fìdí rẹ̀ múlẹ̀ pé ilé aṣòfin àgbàlẹ̀ yìí ti fòǹtẹ̀ lu owó náà. Gbogbo ètò ló ti wà nílẹ̀ fún pínpín owó ọ̀hún lẹ́yìn ọ̀sọ́kà. Eléré owó ọ̀hún náà ni ó kéré jọjọ, tí wọ́n sì fi 20 ọdún san pẹ̀lú àǹfààní ọdún 5 míì. Pẹ̀lú àwọn àtúnṣe yìí àti gbogbo àwọn ìlànà tí ó ti wà nílẹ̀, tó fi mọ́ ìdá 45 nínú 100 tí ìpínlẹ̀ Ọ̀yọ́ pèsè, àyípadà ọ̀tun yóò bá ẹ̀ka ètò ìlera nípínlẹ̀ Ọ̀yọ́. Ayọ̀rìndé Ọlágòkè ló ròyìn fún iléeṣẹ́ BCOS. Láti túbọ̀ jẹ ìgbádùn àwọn ètò jáde iléeṣẹ́ wa, ẹ darapọ̀ mọ́ wa lórí ẹ̀rọ GoTV níkànnì 14 channel 134 tàbí lórí ẹ̀rọ StarTimes níkànnì 17 channel 113. Tí gbogbo wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́ jẹ́, ẹ jẹ́ ká náà pàápọ̀ pẹ̀lú ètò ìjọba láti gbé ìpínlẹ̀ Ọ̀yọ́ débi tó lápẹẹrẹ. Ìròyìn ìpínlẹ̀ Ọ̀yọ́ fún ti ọ̀sán tòní kò ní jù báyìí lọ. Ẹ ṣeun. wọ̀kùwọ̀kù lọ́rọ̀rùn pẹ̀sẹ̀ láti kéde nílé akéde tọ̀yọ́ ni ó nílò kó ṣẹ̀ mọ́ dára rẹ̀ láàmú sọpọ̀ òun wọkọ̀ bọ̀ wá sílé